أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم شهد الله أنه لا إله إلا هو والملائكة وأولو العلم قائما بالقسط لا إله إلا هو العزيز الحكيم صدق الله مولانا العظيم الله أكبر akí Ọlọ́run ọba olọba tí a kí ọba tó ń bẹ síwájú kí gbogbo nǹkan tó máa bẹ ọba tí ò máa bẹ nígbà tí gbogbo nǹkan ò bá ní bẹ mọ́ a fi àṣẹ rẹ̀ a fi kí aláyé lọ́run anabi muhammadu àyànfẹ́ Ọlọ́run ìdùnnú Ọlọ́run bá wa kí anabi wa muhammad a kí gbogbo àwọn anabi Ọlọ́run muhammadu adama muhammadu nuhu muhammadu ibrahima muhammadu musa muhammadu isa muhammadu jamiu rasulullahi amúláàlámàhùdù jami rasulullah afẹ́lẹ́ kí gbogbo àwọn ànábì Ọlọ́run bá yọ́nú sí gbogbo wọn àwa kí gbogbo àwọn ẹni Ọlọ́run asàlámù alayka nuru aniwari asàlámù alayka nuru le auliyai asàlámù alayka siral asirari asalamu alayka siral auliyai afẹ́lẹ́ kí gbogbo àwọn ènìyàn Ọlọ́run látọ̀rí bàbá mi Sheikh Abdul Qadir bàbá mi mọ̀lá Sheikh Ahmed Tijani bàbá mi Sheikh Alhaji Ibrahim Niyas àti ìmọ́lẹ̀ ayé mi ìdùnnú ayé mi kọ́kọ́rọ́ ayé mi àṣírí ayé mi Maulana Sheikh Muhammad al-Jami Shamsuddin kun fayakun bulala radiyallahu ta'ala ni Ọlọ́run dákun bá kẹ́ gbogbo wọn lápapọ̀ ọlálùbáríkà àwọn ènìyàn Ọlọ́run bá yọ́nú sí gbogbo wọn lápapọ̀ ọlálùbáríkà àwọn ènìyàn Ọlọ́run wala hawla wala quwwata illa billahi aliyyil azim àwa tọrọ ìkẹ́ àti ìgẹ̀tayé àti ìdùnnú àtẹ̀mí gígùn àtàláfíà àti ìfọ̀kànbalẹ̀ fọlọ́wọ́ orí mi ìdùnnú ayé mi búlálà tẹ̀ní president worldwide ó fẹ́ ọkọ̀ Mọ̀lánà Sheikh Lukman ní kímọ́tàlẹ̀ Hakim Jami kun fayakun búlálà dámúlá yàtà Ọlọ́run dákun bá gùn wọlé mi Ọlọ́run máa pa wọn fún wa ń sìn ọlálùkọ́ àní lọ́dọ̀ Ọlọ́run wala hawla wala quwwata illa billahi aliyyil azim àwa fi ìmọ́lẹ̀ tí baba náà fi kí gbogbo àwọn ènìyàn Ọlọ́run tó wà láyé Ọlọ́run járe gbogbo wọn pẹ́ o ó gba àwọn afáàtà sóríire lọ́dọ̀ wọn ta mú mi ìmọ̀ lọ́dọ̀ wọn èyí tó gbà wọn mọ̀ràn ni èyí tó kọ́ wa lẹ́kọ̀ọ́ ni èyí tó fi mọ̀mọ́ wa ni Ọlọ́run dákun járe gbogbo wọn pẹ́ o Ọlọ́run bá gàn lẹ́mí àwọn òbí tatara wọn jáde èyí tó wà láyé nu wọn Ọlọ́run bá gàn lẹ́mí èyí tó ti Ọlọ́run bá foríjì wọn bisimilayi náà tẹ́yìn náà kúlú wàlá fún gbogbo wọn Ọlọ́run dákun ládàá ti mẹ́bẹ́ Ọlọ́run bá fi kẹ́ gbogbo wọn lápapọ̀ ọlá wàlá hawla wàlá quwwata illa billahi bisimilayi náà tẹ́yìn náà kúlú wàlá kájáde síta bisimilayi.